ọ̀rọ̀ ọlọ́run tí olúwa rán mi sí yín lónìí ni pé ayé tó wà nínú ojú a fẹ́ sọ di gbígbòrò. Ọ̀rọ̀ ọlọ́run tí a bá wo Genesis chapter 1 verse 1 ó ní ní àtètè kọ́ se ọlọ́run dọ́ọ̀rún òun ayé. Ayé wà níjú ojú òkùnkùn bolẹ̀. Èmi ọlọ́run rá bàbà lórí omi. Ọlọ́run ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sí wà. Ọlọ́run rán mi sí ọlọ́nìí, ìwo olùgbọ́rọ̀ ọlọ́run yìí. Júùjù ayé rẹ, Jésù ní agbára láti mú kúrò. Òkùnkùn ayé rẹ, Jésù ní agbára láti tàn mọ́lẹ̀. Nítorí pé Jésù wí pé èmi ni ìmọ́lẹ̀ ayé. Èmi ni ìmọ́lẹ̀ ayé ìlú tẹ àtẹ̀dó sórí òkè tí ò lè fara sin. Ó ní ní àtẹ̀dó kó se ní ọlọ́run dọ́ọ̀rún àtayé. Ọlọ́run tó dọ́ọ̀rún, tó dá ayé, tó dá ọ, tó dá mi. Ó rán mi sí ọlọ́run pé tí o bá yọ̀ǹda ọkàn rẹ fún, ó ní ọmọ ẹ fi ọkàn yín fún mi. Fi ọkàn rẹ fún ọlọ́run. Wá ọlọ́run nígbà tí o lè rí. Pè é nígbà tó wà nítòsí. Isaiah 55 verse 6. Ó ní ẹ wá ọlọ́run nígbà tí ẹ lè rí ẹ pé nígbà tí wà nítòsí. Jẹ́ kí èèyàn gbogbo kọ ọ̀nà rẹ̀ sílẹ̀. Sì jẹ́ kí ẹlẹ́sẹ̀ kó wá sírò níwàdà òun ó sì sàánú fún lọ́pọ̀lọpọ̀. Bí ìwọ ẹlẹ́sẹ̀ bá kọ ẹ̀sẹ̀ rẹ sílẹ̀ tó kọ ìwà búburú rẹ sílẹ̀, Jésù ní agbára láti sàánú fún ọ. Ọlọ́run ọ̀run ní agbára láti sàánú fún ọ. Ó ní agbára láti ṣílẹ̀kùn àánú. Ó ní agbára láti fún ọ ní kọ́kọ́rọ́ àánú. Ó ní agbára láti pèsè àánú ńlá fún ayé rẹ tọmọtọmọ tayataya tọkọ. Torí náà ìwọ olùgbọ́rọ̀ ọlọ́run tí olúwa rán mi sí gbogbo ẹ̀yìn tẹ́ ń gbó mi lónìí. Olúwa rán mi sí yín pé ayé tó ṣòfò òun fẹ́ kun. Ayé tó dìbàjẹ́ òun fẹ́ tòtò. Ọ̀nà tó wọ́ òun fẹ́ sọ di títọ́. Ọ̀nà pálapàla òun fẹ́ sọ di ilẹ̀ gbígbòrò. A ó wá fi ògo olúwa hàn gbogbo ẹranra ní ojúmọ̀ rí. Ó ní ẹtú ènìyàn mí nínú ẹtù wọn nínú ọlọ́run wí ẹ sọ̀rọ̀ tìlú fún Jerusalemu kẹsìkẹ sí pé ogun jíjà rẹ tán. Màmá bàbá ogun jíjà rẹ tán. Àǹtí ogun jíjà rẹ tán. Torí ọlọ́run tó dọ́ọ̀rùn àtayé òun ló dá ọ tó mọ̀ ó mọ̀ ju bó ti mọ́ra rẹ lọ. Torí náà fi ọkàn rẹ fún ọlọ́run àlàyé yìí. Fi ọkàn rẹ fún Jésù. Jẹ́ kí Jésù máa gbénú ẹ. Kó o máa gbénú Jésù. Gbígbénú Jésù lérè nípa bẹ́ẹ̀ ó rí ìyanu ó rí ìtẹ̀síwájú. Ohun tó ń béèrè yẹn kọ́kọ́ rẹ̀ wà lọ́wọ́ ọlọ́run. Ohunkóhun tó ń béèrè mi ò mọ ohun tó ń béèrè màmá bàbá àǹtí. Ṣùgbọ́n ohun tó ń béèrè yẹ tọrọ pé ó le ọlọ́run ní agbára láti sọ dilẹ̀. Bíbélì pé ta ni ìwọ òkè níwájú Serubabeli. A ó sọ dilẹ̀ àwọn òkè ńlá àti kékèké la ó rẹ̀ sílẹ̀. Àwọn ọ̀nà wíwọ́ la ó sọ di títọ́. A ó sì fi ògo olúwa hàn gbogbo ara ní ojúmọ̀ rí. Isaiah chapter 40 verse 3-5. A ó fi ògo olúwa hàn gbogbo ara ní ojúmọ̀ rí. Torí náà tó bá fi ọkàn rẹ fún ọlọ́run mọ̀mọ́. Bàbá àǹtí ẹ̀gbọ́n àbúrò tó fi ọkàn rẹ fún Jésù olùgbàlà. Tí Jésù ń ṣàkóso ọkàn rẹ tó owó ìjọba èṣù lulẹ̀ tó bọ́ ọkùnrin ògbólógbò nì sílẹ̀ èyí tí ń ṣe sàtánì kọ èṣù àti sí ọwọ́ rẹ̀ sílẹ̀ gba Jésù ní olúwa àti olùgbàlà rẹ nípa bẹ́ẹ̀ ó lè rí iyè ó rí ayọ̀ ó rí inú dídùn. Jésù wípé ọ̀rọ̀ ọlọ́run wípé ẹ kọ́kọ́ wá ìjọba ọlọ́run nípa bẹ́ẹ̀ gbogbo èyí tó kù a ó fi fún yín. Torí náà ẹ̀yin olùgbọ́rọ̀ ọlọ́run olúwa rán mi sí ọ kó o fi ọkàn rẹ fún. Ayé tó ṣòfò òun ó kun. Júùjù ayé rẹ òun lágbára láti mú kúrò. Òun lágbára láti mú ọ̀nà rẹ tó wọ̀. Òun lágbára láti sọ di títọ́. Torí náà ẹ̀yin ọmọ ọlọ́run ẹ fi ọkàn yín fún ọlọ́run. Ọlọ́run tó wà lórí ìtẹ́ yóò dá yín láre yóò sì tù yín sílẹ̀. Nípasẹ̀ ọ̀rọ̀ yìí ẹ ó rí ìtúsílẹ̀ àti ìfọkànbalẹ̀ gbà. Jésù agbára wa àmì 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 lórúkọ.